padà parí, ó padà fọ́ lójú finally ó ti padà gàṣà ọ̀rọ̀ LUKARAWAS àwọn tó kó LUKARAWAS wọlé àṣírí ti padà tú gbogbo ẹ̀ ti bẹ́bẹ́lẹ́ bẹ́ẹ̀bẹ̀s wọ́n ti tú àṣírí ara wọn ọ̀fọ́n tó sí gbẹ̀gìrì àṣekó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́ ni Yorùbáwùyí mo ní tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò yí sí pé àwọn olórí Nàìjíríà kí wọ́n wọná wọn bá fẹ́ pa yín kú torí gọ̀ǹgọ̀ ṣú òdìdà rẹ̀ pọ̀ nínú àwọn tá à ń pa Nàìjíríà a ní ẹjẹ́ adájọ́ ká gba Yorùbá nation ẹ̀rọ kíní kan ìyìn bàbá wa náà ń bọ̀ ta ẹ wo níbi tá a bá dé yìí ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá bàbá Ọbásanjọ́ ẹlẹ́màá ló 120 láyé kẹ́ tó lọ èmi mọ̀ bí ẹ ti bribe Ọlọ́run yẹn ti ẹ̀kọ́ ni problem ṣé rí tẹ̀bà yanjú tó wà nílẹ̀ yìí gbogbo yín pátápátá gbogbo ẹ̀yin olórí wa pátá gbogbo ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá pátá a máa lọ ṣe gbé kúdè tá a máa so mọ́ yín lọ́rùn Ọlọ́run ó fọ́nì kò fọ́nì a máa lọ ṣe gbé kúdè tó máa ṣe fáwọn àbíkú a máa so mọ́ yín lọ́rùn a máa so mọ́ yín níbàdàn a máa so mọ́ yín lẹ́sẹ̀ nínú èkú nílò bí kankan ẹ fẹ́ lọ 120 láyé bá lọ 150 àwọn táwa ńlẹ̀ ńkọ́ ìṣẹ́ nígbàdàn kà síwájú yín lọ ẹ dá wàhálà lẹ̀ ẹ wá sá lọ kò sí ní tó jọ o ń tẹ́ ẹ dálẹ̀ yìí ẹ máa ran kẹ́ tó lọ àwọn LUKARAWAS nísìn àṣeṣọ́kọ́ tọ́nà ti lọ invite sí wọn ní jẹ́jẹ́ wọn ni wọ́n wà ní Niger Republic ní ìlú wọn ní Niger tí wọ́n ń ṣe ayé wọn kí ìjọba Niger tó yarí pé kò sí tó ń jagbésùmọ̀mí nílùú wípé wọn ò ní faramọ́ ìjínigbé ìgbésùmọ̀mí nílùú ṣùgbọ́n torí pé àwọn ẹ̀hànnà kan nítorí ọlá ẹ̀sìn kódà olórí àwọn LUKARAWAS LUKAGANGAS LUKAGONGOs wọ́n ní wọ́n pa olórí wọn ní Niger Republic wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ni wọ́n lọ invite wọn pé ẹ máa bọ̀ ọmọ ọ̀yá làwọn nínú ẹ̀sìn ẹ máa wá bá àwọn gbé ẹ wá kéyìn sókè bí ẹran sísun sìn ẹ ṣe yín bí ègúnfe tí náà mú ẹ wá pariwo LUKARAWAS LUKARAWAS ń bọ̀ wọ́n pa yín wọ́n ní kì í ṣe 2024 yìí ni wọ́n bẹ̀rẹ̀ wọ́n náà ti wà nù Nàìjíríà since 2018 àgbà kò ṣọ́tọ̀ọ̀tọ̀ ọlọ́mọdé aṣàlejò gbà ó ẹ ti mórí ibújù sẹ́nu o mi ò ní parọ́ fún yín ẹ ti mórí ibú sọ sẹ́nu bẹ̀kín tó wá fọ́dà mọ̀ ọmọ Yorùbá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Yorùbáwùyí lórúkọ tèmi Yorùbáwùyí ni mò ń jẹ́ good news tí mo mú wá fún yín kọ́kọ́ jù yẹn lẹ́nà ká kọ́kọ́ gbọ́ torí ti ń lé wa ní ká kọ́kọ́ yanjú o kó tó ká àwọn ní LUKARAWAS ṣé àwọn bàbá yìí they go nowhere lè sá lọ anywhere táwọn LUKARAWAS bá ti wọlé táwọn LUKARAWAS náà tẹ̀lé wọn táwọn PANPARAWAS náà táwọn yọjú ògún gbọ́ ní sá lọ mo máa ń sọ fún yín ní gbogbo gbà wípé ìjà tó ń jẹ tálíkà lọ́wọ́ ó wà ní jíìmù ó ń gbé wéètì ni tó bá ní iṣan tán ó ń bọ̀ wá bẹ́yìn olówó náà ó ń bọ̀ wá bá yín yín sàdéyẹ kí bàbá Bọ̀dé George bàbá Wọlé Ṣóyínká Tinubu ọ̀ọ́dì Afẹ́nifẹ́re bá mi dárúkọ wọn mi ò rántí orúkọ wọn ọ̀ọ́dì Afẹ́nifẹ́re bàbá Ọbásanjọ́ bàbá Adébánjọ gbogbo yín Afẹ́nifẹ́re rìfọ́ọ̀mù Afẹ́nifẹ́re Tinubu Afẹ́nifẹ́re gbá tó yẹ kí gbogbo yín pawọ́ pọ̀ nísìn kí ọmọ yẹn máa kú Yorùbá kú òlóko ẹrú ẹ̀ńdọ́dẹ 2027 àárín yóò dẹ̀ tó ọmọ Gàmbàrí dẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹnu wọn kò lọ́wọ́ kan àánú ẹ̀ tẹ́ wà lókè ní oko àbí ẹnu yín ní oko ẹ fẹ́ fi àwa ṣe ẹrú ẹ fẹ́ fi wá ṣọfà kò sí ní tó jẹ ojú everybody máa bò níbi tá a bá dé ojú everybody máa bò but congratulations to àwọn ọmọ Yorùbá olóríire mo fẹ́ mú àwọn kan wá fún yín tínú yín máa dùn ṣùgbọ́n kí n tó ṣòwò fún yín ẹ kọ́kọ́ fọwọ́ sọ̀yà ẹ ní èmi Yorùbáwùyí tó bá wọn ìkẹ́dá ọkọ̀ Yorùbáwùyí ẹ fọwọ́ sọ̀yà ẹ máa bá mi kọ sí comment section ẹlẹ́mìí á jẹun ọmọ ẹni ọmọ mi á gbé mi níyì ẹni ọmọ mi á gbé mi ní ògo ẹni gbogbo tí mi ò dé ní ti dáadáa àwọn ọmọ mi á débẹ̀ wọ́n á jù bẹ́ẹ̀ lọ a ní ilẹ̀ Yorùbá tá à ń pariwo yìí àwọn ọmọ mi á pẹ̀lú tó máa gbé ilẹ̀ Yorùbá ga
ó yá ṣọmọ mi lọ́mọ ṣọmọ mi lọ́mọ orúkọ tí ìyá àti bàbá ò sọ mí lọ́jọ́ ọ̀ṣúná ní ti dáadáa àwọn ọmọ mi á sọ mí ní àṣẹ Elédùmarè àwọn ọmọ mi ò ní kú mọ́ mi lójú wọn ò ní dàbí kú àgbà gbogbo aboyún ayé pátápátá ẹ̀ máa sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà gba àwọn tó ti bí àní fọwọ́ gbọ́mọ sí ṣé wá gbogbo ẹ̀yin tẹ́ wo ojú Ọlọ́run fọmọ oṣù ayọ̀ fún yín oṣù ayọ̀ fún yín ẹ fi ọwọ́ kun sùn báyìí ẹ fi pa ọmọ tí yín náà lára ni inú mi ń dùn Yorùbá ń gba ayé lọ àwọn wèrè ò mọ̀ máa wá play olórí ibú kan fún yín tẹ̀yìn ọmọ Yorùbá tẹ̀ ṣe ń bìlìfì lórí ẹ̀sìn máa play tó ṣẹlẹ̀ ní Sókótó fún yín bí ó ṣe fi ẹ̀sìn kó wọn wọlé tí wọ́n rò bóyá ọmọ ìyá làwọn tó wọ́n á ń dákó fún wọn ní Sókótó ń sìn máa play ẹ̀ fún yín máa wá play wèrè kan fún yín lẹ̀ Yorùbá kẹ́ gbọ́n tó sọ pé ó máa fi àwọn ọmọ Yorùbá ṣe kẹ́ wo ó ń sọ èdè Yorùbá lẹ́nu ó dẹ̀ sọ àgbákò ọ̀rọ̀ báyìí lẹ́nu pé àwọn á fi àwọn ọmọ Yorùbá dá pátánì àwọn á fi wọ́n dára and you still believe ọmọ ìyá ẹ̀ ni wọ́n because wọ́n jẹ́ ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn o ò mọ̀ wípé ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀jẹ̀ ó sàn ju ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn lọ ojú ẹ̀ máa bó o Ọlọ́run ojú ẹ̀ máa bó gbé ojú ayọ̀ sókè kọ́kọ́ bá mi wo ohun tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbé ṣe kọ́kọ́ gbé ojú ayọ̀ sókè kọ́kọ́ bá mi wo ẹni tí mo kọ́kọ́ fi hàn ẹ́ yìí Faith Ọdúnsì nìyẹn Faith Ọdúnsì lórúkọ ẹ̀ ọmọ ọdún 15 ni Nàìjíríà ló gba grace ọmọ wa ńlẹ̀ Yorùbá ni Yorùbá ń gba ayé lọ èyí olórí burúkú kan ti pẹ́ fẹ́ gba kọ́nà ẹ fẹ́ boycott wá pa wá tàbá ní kò gùn pa yín kọ́ kí n ṣọmọ ògùn èmi ò ṣe pé ó ṣàrọ̀ kùtùkùtù Monday àbá àrọ̀ kùtùkùtù kí la wà Faith Ọdúnsì nìyẹn ọmọ ọdún 15 ni òun ló represent Nigeria ní global mathematics competition tí wọ́n lọ ṣe China wà ń bẹ̀ ó na China àná dojú bolẹ̀ United States of America wà ń bẹ̀ àná ìyàgbẹ́sára ló nà wọ́n àwọn United Kingdom wà ń bẹ̀ ó ṣí wọn bóróbó tó ń gbọ́ ó ṣí wọn bóróbó ó ṣí wọn níṣìkúṣì nínú mathematics òní o Nàìjíríà ló wà o ìlú tí ò ti síná ṣùgbọ́n torí pé ìṣerere wà lára àwọn ọmọ Yorùbá àlùbáríkà wà lára wa ẹni yìí ẹni ògo ni wá kò síbi tá a máa dé tá à ní gbégbá orókè ẹ̀jẹ̀ yẹn wà nú ẹ̀jẹ̀ wa ọmọ wa ló gbégbá orókè yìí o ṣẹ́rí kí wọ́n celebrate ẹ̀ tó lè jẹ́ pé a ti gba Yorùbá nation kí irú ọmọdé yìí ká má celebrate ẹ̀ ẹgbọ́ pàún wọn ò gbọ́ nǹkan kan nígbà tí òṣù ọmúlẹ̀ tí ò ṣèdí bàlàbàlà kó ṣèdí bòlòbòlò ṣe pé wọn celebrate ẹ̀ ara tá à ń sọ fún yín nìyẹn ikú ká gba Yorùbá nation àwọn ọmọ ológo ká gbé wọn síta ẹ tí ì rí nǹkan kan ọ̀dágbọ́ ẹ tí ì rí nǹkan kan ẹ tí ì gbọ́ nǹkan kan ó yẹ ẹ tún gbójú ayọ̀ sókè mo ní ẹ máa bá mi ṣàdúrà sí comment section pé Olúwa ṣọmọ mi lọ́mọ Elédùmarè ṣọmọ mi lọ́mọ náà àwọn tí ń gbògbò yọ tí gbògbò òdílé yọ jẹ́ káwọn ọmọ mi tún mi kó tún kó mi jáde ní ti dáadáa gbọ́n tó wá ń dààmú lórí ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí because a kì í mọ̀ orin kò rí mami o Elédùmarè á tu àwọn ọmọ yín lọ́kàn á rọ̀ wọ́n lọ́kàn á sè wọ́n lọ́kàn á gbé wọn lọ́kàn wálẹ̀ fún yín wọ́n á fi yín lọ́kàn balẹ̀ ọkàn tí wọn náà lè balẹ̀ ẹ máa fọwọ́ gbá inú yín fọwọ́ gbá ọmú yín fọwọ́ gbá abẹ́ yín oníkálukú abití ẹ̀ lára Zainab lẹ́ ń wò yìí Bọ́lá Dalẹ́ she is a Nigerian Irish television presenter ni reporter ni public speaker ni and content creator ni she was the first person of American heritage to work in the RTE newsroom the first gbogbo tá à ń rí láti jọ̀wọ́ sí ṣe pé the first lẹ́ ń rí the first America to do this the first black to do this the first black to do that ọmọ agbọ́n Adérìnsọ́lá Oyèwọlé Bọ́lá Dalẹ́ Bọ́lá Kalẹ́ kínní kan àwọn orúkọ wa àwọn wèrè kan wá láwọn àwọn ọmọ Gàmbàrí wọ́n ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu agbẹ́kínní sẹ́nu Yorùbá ìkànnì Yorùbá ò lè dàgbà yálà yẹ ẹ̀ ni ò ní dàgbà mi ìfẹ́ ṣépè la ó ṣàrọ̀ kùtùkùtù mọ́ ó ṣàrọ̀ kùtùkùtù so mi ìfẹ́ bẹ́ èpè fún ẹ tàbá kò bẹ̀
ẹja wá sí Amẹ́ríkà tíátíá ní ìlú wa tíátíá ẹ kọ́kọ́ bá mi wò wọ́n. Wọ́n ní let's congratulate our Nigeria America lawmaker. LUKARAWAS mò ń bọ̀ wá bá yín o àtẹ̀yìn bàbá yìí àtẹ̀yìn bàbá Yorùbá ẹ̀yin bàbá wa yìí mò ń bọ̀ wá bá yín. Wọ́n ní let's congratulate our Nigeria America lawmakers on their recent re-election on November 5th 2024. November kàwánú ẹ̀yìn ni o. Ẹ bá mi àwọn mẹ́wàá ni tí wọ́n categorize as ọmọ Nàìjíríà. Ẹ bá mi ka iye àwọn ọmọ tí wà àwọn ọmọ tíátíá tó wà láàrin wọn. Tí wọ́n bá ti ń dárúkọ àwọn tí wà kí wọ́n bá mi kọ 1 2 ẹ má kọ pọ̀ o ẹ má kọ ní 1 comment 1 comment 2 2. Ẹni tí a kọ́kọ́ kọ síbẹ̀ US representative Dr. Oye Owólẹ́wà Washington DC. Dr. Oye Owólẹ́wà congratulations bàbá mi ẹ ní ṣìṣe. Number 2 Kansas State representative Honorable Kelechi KC Ohabozim ẹ má bínú mi orúkọ yín pè dáadáa ni congratulations district 89. The next one New Mexico State representative Honorable Daniel Ayanono district 19 ẹ má bínú pé mi orúkọ yín pè congratulations. Pennsylvania ẹja débẹ̀ Pennsylvania State representative Honorable Aunty Carol Kazim district 159 Delaware County ga àwọn Aunty Carol ni ó yá dúdú mẹ́ẹ̀ẹ́dú ó dúdú bàjẹ́ àwọn ìyá tèmi. Minnesota State representative Honorable Esther Agbaje ṣé ẹ̀ ń bá mi kà ó di mélòó nínú mẹ́wàá. Honorable Esther Agbaje district 598 ó ṣọ̀kì yín. Ó yá ẹ jẹ́ ká lọ sí Georgia. Ó yá sọ̀rọ̀ sókè ọkọ ìyá mi. Georgia State representative Honorable Philly Ọlálẹ́yẹ ẹ̀yin náà máa wà àwọn orúkọ yẹn ó dùn bàjẹ́. District 59 Atlanta ṣọmọ mi lọ́mọ. Yes, Georgia State representative again Honorable Solomon Adesanya ẹ̀yin náà máa wà orúkọ Adesanya. District 43 ṣé ń bá mi kà ọmọ Yorùbá mẹ́rin lẹ́ bá ń bẹ̀. Georgia State representative Honorable Gabe Okoye district 102 ó yá gbé fún Georgia State representative again Honorable Ṣẹ́gun Adéyínà congratulations to all of you. District 110 ẹ bá mi kí gbogbo wọn congratulations kí wọ́n bá mi kọ sí comment section ọmọ Yorùbá mélòó lẹ rí níbẹ̀ nínú mẹ́wàá. You dey whine ni ṣé you dey whine us. ẹ máa wogo tó ń tàn ògo tó ń ṣáná pápá ó ṣá pọ́pọ́ ó ṣá wẹ́rẹ́wẹ́rẹ́ ògo ọmọ Yorùbá àwa ló ń lò lẹ́yìn odi. Ìbá ṣe pé àwọn tí mo ṣe kíkà nìyẹn ẹ máa àwọn tí mo ti ń kàbọ̀ fún yín ẹ máa Yorùbá tí mo ti gbé wá fún yín. Ẹ̀yin bàbá yìí ẹ máa gbé àwọn rán mi sí yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Ẹ máa gbé akíndóde kò rí ṣòwò mi ṣe ni ṣòwò bàbá yìí ló ń ṣe mo máa ṣe ṣòwò yín. Ṣé ibi tẹ́nu tèmi ò dé tẹ́nu tí yín dé yẹn tẹ́ ẹ̀ ti lè sọ̀rọ̀ kẹ́ think Yorùbá first kẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ ọmọ Yorùbá first tó yẹ pé ọ̀rọ̀ ìbò ẹ fẹ́ máa sọ okay. Ẹni tó bá sùn máa ń jiyàn òkè ń jáde pé rọrọ èmi náà ò ní fi yín lẹ̀ lọ́rùn. Ẹ lè dágò òbí kalẹ̀ kẹ́ wá sọ pé ẹ dágò òbí kalẹ̀ kan 20 years kan wèé kan sọ pé
David Lamy ó dá after 2075 òun àti tani 50 years to come kí Nàìjíríà tó dáa kí wọ́n ló pè mí kan Nàìjíríà a ní kílẹ̀ Yorùbá ti dá ká ti dá dúró èyí wá gbéjà kalẹ̀ àwọn ọmọ Gàmbàrí wá máa ṣe mítìnì lórí wọ́n lẹ́nu Yorùbá òkú ẹni Yorùbá òkú ẹ̀yinú tí ń ní oko àwọn wèrè tí àwọn LUKARAWAS tí wọ́n kó sínú igbó tó bá tú wọ́n lẹ̀ ajé ògùn gbọ́ a máa dà yín sí wọn lẹ́nu ni àwọn kìnìún LUKARAWAS àbí KANGARAWAS àbí KOGOBARAWAS tí wọ́n kó sínú ọ̀tí yẹn tó má fi lè dà wọ́n lẹ̀ fún yín ọmọ tálíkà làwa inú ká yá dànù àbí ká face wetin go happen you enter me or into you Tinubu me go Tinubu you ká kọ́kọ́ face ara wa àwọn security yín lẹ gbójúlé wọ́n máa disappoint yín àwọn security yín náà ò lẹ́mìí méjì torí ohun kan la gbé wọ́n ń ké nílẹ̀ Haúsá àwọn Fúlàní ohun kan la lùkọ́ wọ́n ń fọ̀ ṣùgbọ́n dídẹrẹ́ tí yín ẹ̀yà àgbàgbà ilẹ̀ Yorùbá ẹ wá ń ké tí yín ní mẹ̀yà kẹlẹ̀ bá atalẹ̀ Yorùbá nítorí àtijẹ́ tí yín sọ àlà. SSY ẹgbọ́n sókè. Ìyálájẹ àmọ̀ràn tẹ́mi ó gbà yín ni pé gbogbo tẹ́ bá ṣàṣe ẹ má ṣe débi pé ẹ ń share blood tẹ́ bá fi share blood ẹ máa regret ẹ á pa yín bí adìẹ á dùn yín bí adìẹ mo fọlọ́run sẹlẹ́rì á dùn yín bí adìẹ á dùn yín tìran á dùn yín bí ẹran. ẹjọ́ àgbàlagbà tó ṣe láńgbáláńgbá ọlọ́pọ̀lọpọ̀. ẹjọ́ sọ̀rọ̀ náà à ń gbọ́ ní SSY. ẹ dá sílẹ̀ kò délẹ̀ ẹ lọ béèrè lọ́wọ́ àwọn bàbá yín ẹ̀yin náà máa regret ẹ. ẹgbọ́n sókè kí la fẹ́ regret kí ni nǹkan tá a ṣe SSY tẹ́bí sọ pé máa ju wa bí adìyẹ kí ni nǹkan tá a ṣe. àṣàn yín náà ni ebúlé tẹ̀ ń ṣe ẹ má wọrí ẹ ṣáàjì kó ṣẹlẹ̀ ẹ má wọrí ẹ má regret ẹ. kí ni nǹkan tá à ń ṣe tẹ́ ibẹ̀ torí ẹ̀ ju wa bí adìyẹ. ẹ má wọrí tí táìmù bá tó ẹ má ríran wò. táìmù wo ló fẹ́ táìmù náà ò dẹ̀ ní tó ẹ̀yin ọmọ Yorùbá ṣe ń gbọ́ nǹkan tá à ń sọ gangan nìyẹn pé àwọn pípù yìí. sá drop ẹ ní àbóhùn ló drop. mi ò mọ̀ bí wọ́n drop ẹ tí wọ́n drop ẹ ní kó send request padà nǹkan tá à ń try láti sọ fún yẹn ọgbọ́n nìyẹn. kò yẹ kẹ́ drop máa yìí. wọ́n drop ẹ I don't think so mi ò ẹ jẹ́ kó sọ̀rọ̀ dáadáa ẹ take picture ẹ̀ nǹkan tó sọ ká fi post ẹ̀ káwọn èèyàn ètè mọ̀. ó lóun máa dún wa bí adìyẹ ó lè lè lò. wá picture ẹ̀ nítorí èmi náà ti mú picture ẹ̀ mo ti mú picture ẹ̀ ya page ẹ̀ ẹ wá gbọ́ àṣírí bí LUKARAWAS àbí LUKOROBARAWAS àbí LUBAFURAWAS àṣírí bí wọ́n ṣe wọ ilẹ̀ Nàìjíríà bí wọ́n ṣe invite wọn pàtí Buhari wà ń bẹ wọ́n ṣe ní gbẹ̀kẹ́ tó ń fọwọ́ ti lé ni Buhari ti kó mẹ́rin sí wọ́n pawọ́pọ̀ mẹ́rin sí ni fún Tinubu lẹ́pọ̀n ni Tinubu gbọ́n ibi gan mo ti gbọ́ pé Tinubu ti gbé state police kalẹ̀ àwọn Fúlàní kọ́ wọn láwọn ò sáìn ni ibi kọ́ ni mo sọ ẹ máa gbọ́ lẹ́nu ẹni tó sọ ara wọn náà ni wọ́n láwọn ò ní sáìn state police wọ́n mọ̀ pé tàbá kọ́ bẹ̀rẹ̀ state police wọ́n ń gbóbọ̀ díẹ̀ nìyẹn tọ́wọ́ àwọn bá kórí burúkú wọlé àti máa mọ̀ pé ìwọ tó wọlé yìí o kì í ṣọmọ Yorùbá àtètè fà ẹ́ lọ bá máa fa ọrùn ẹ yọ ni àbí ká tètè fà ẹ́ láwọn state police lọ́wọ́ tálejò bá wọlé máa mọ̀ náà wọn láwọn ọkọ̀ wọn sáìn àkókò ń joyè ó sàn ju mo joyè ẹnu mi ò kálù lọ Tinubu wà bẹ́ẹ̀ ń sìn kò rí ṣe ó pàṣẹ àṣẹ òmúlẹ̀ tó bá wá kó bẹ́ẹ̀ nǹkan ṣígbà ìlàṣẹ máa múlẹ̀ ẹ jẹ́ àgbọ̀rọ̀ nínú èpè inú àdúrà ẹ̀ ń tọwọ́ sí kan o ẹ̀yin bàbá yìí ẹ̀ ń tọwọ́ sí kan so ọ̀rọ̀ ń tì í. They are working together. Yeah. So there need to be coordination in terms because if you hear different things from the same different people, the people get confused. So having said that, when I had my first reaction when I heard that LUKARAWA, whatever it's called, this new terrorist group, I was taken aback because this group is not new in the terrain. It was initially formed by Nasara, the former Nigerian leader, as a vigilante or jihadist group, that was working with them. But at his death,
the Nigerian government didn't take care of them, so they now scattered. And one of the district heads in Sokoto State invited Lakor. That was my so LUKARAWAS, the followers of Lakor, to help them, you know, in preventing this cattle rustling and all these things with good intentions, not knowing that they also have some other inimical intentions with national security. And they started operating there, imposing taxes. They're not Nigerians. They are not Nigerians. Imposing taxes. They all came from Niger, Mali, and which other country? All these neighboring countries. You know, they were there together. Now, having established their foothold in that place, and going beyond what they were asked to, you know, in terms of helping them in cattle rustling and all this. The Sokoto State government, I recall, in 2018, became worried and decided to negotiate with them to flush them out of the country. And some of them from Niger, from Mali and all this is left after the negotiation, leaving the Nigerian elements in Nigeria, the recalcitrant ones in Nigeria. And ever since, they've been operating on a very low, the security, the intelligence agencies were aware of the activities and they were following them. Where were the security agencies when they were invited? Because, I mean, how could someone even invite them in the first place? Is it that security agencies saw that happen and decided to just, look the other way, let it happen? Because if they had acted, many believe they should not be in the country at this point. Yes, I agree. No. You see, I'm just trying to make a sequence, you know, because that time, after the negotiation with the Sokoto State government, I recall, you know, there were attacks from these groups in against some military formations and police formations, which led to a joint operation between the DSS, that was in 2018, between the DSS and the army, which now flushed them out of that place. But you know that having associated and gotten in contact with the locals, you cannot easily, but the activities, you cannot easily root them out, but the activities were brought under control until recently. You know, after the military took over, some of them again joined their compatriots because of lack of this border control. You know, the multinational joint task force was no more effective as it was used to be, and that gave rise to the resurgence of the activities now that they are saying it is a new terrorist. So basically, it's not new. It's not new. Well, I would say, you know, I mean, first, I think Chairman has already highlighted the fact that that came out in your explanation of this particular group, that it was as a result of our own failings, the failings of our own security agencies, unable to protect lives and property. That's why people reached out. I don't think that if they knew that they were going to turn against them or, you know, become another problem for them, do you think that the, you know, the leaders who invited them in would have invited them in at that point? You know, the fact is very difficult, you know, for us, because I don't want this issue of, you know, getting some ethnicity into it. This particular ethnic group cut across the West African sub-region, and they work in unity. The Fulanis precisely. They work in unity. So, you recall, I think when the Bauchi state governor some time ago said that their brothers, they can be allowed in. And some of them also, government, even at a particular time, if you recall, did invite these people that they became. So it's not failure on part of the security. But I would say that, you know, because of that ethnic affiliation, the people want to work. And don't also forget that it's not just because of cattle rustling. They have all this religious ideology of pursuing jihad
in all these particular areas, so that will account for the affinity, not knowing that it's now become inimical to national security. But I can tell you that the security and intelligence forces were aware of the activities and put them under control. It's it's very worrying that because I guess that's part of the reason why people have been talking about state policing, local policing, because when people have affinity for things that are external, because we have relationship. I mean, relationship with other ethnicities is not only peculiar to northern Nigeria. If you look at other parts of Nigeria that share borders with other neighboring countries, you will find that within the border region, a lot of them actually do share. There's a strong affinity. Southwest, where you have all this Benin Republic. Exactly. Those areas, even if you go to Adamawa, where it's in the north now, sharing border with Cameroon, people around the border area with Cameroon will also have affinity with those areas. Even in the south region, Akwa Ibom to Cameroon is also, a very short distance. Yes. So I'm just wondering. There's a difference. Do you think that if we had like our own local policing system, people would actually still have this, will be looking outside, regardless of the affinity that they share with all of these other people? That's a very important question you raised. The difference between the affinity in the north and in the south, that most of this is ideological, based on religion, pursuing of religious ideology. So that's the difference. But in other areas, you see intermarriages and all this relationship being extended to all this. Then coming to the second part of your question, which I have said times without number, as long as we continue in this country to gloss over looking at the demerits instead of the merits of state police, we continue to go around in circles. I can tell you that if the state police is established, and I don't know what brought it to a halt again, because the president did give assent to it that they should go ahead, the National Assembly, but for whatever reason, it has been slowed down. I can tell you that if you we create the state police, the people are aware of the environment. They are conversant with what is going on. If strangers coming close by in the Republic of Benin, if a stranger comes into a community, they will easily identify that this person is a new person. But a situation where you have lack of adequate manpower in terms of our security, to man our security challenges, the locals are not educated to the point of even assisting the security agency. It becomes a problem. So there's need for the creation of state police, no matter the merits or the disadvantages you have. I believe very strongly that the advantages far outweigh its disadvantages. And now, you've also said that we are aware of this group. I mean, that as far back as 2018, almost 6 years, and we actually invited them in. We invited in a long invested with the district heads, not we or the government. Oh yeah, well, by we I mean the district heads. They're Nigerians. Yes. So I'm using we collectively as Nigerians. Nigerians invited them in. But I'm just wondering, that tag, terrorist group, were they officially known? Those particular group of people, were they officially known as a terrorist group when they were invited in by the traditional rulers? No. That's the point I was trying to make initially. These are religious ideologies, and they were also helping in preventing for cattle rustling. So they didn't know. I'm surprised, that they were just easily classified as a terrorist group, even though they have some affiliations and links with the local and some of these terrorist organizations, international terrorist organizations within Niger and part of Nigeria. But their number, as at that time, I wouldn't want to go into details. Their number is not
anything to worry about. Now by number. Easily classify them terrorists. Because I actually believe. But is it by numerical strength? Of course, yes. Is it by numerical strength or by ideology? Ideology, people will be there to pursue the ideology. So if, but the locals that are being recruited is what I think our security agencies are. Ọmọ yẹrí yẹ o kò ń bọ̀ o. Ọmọ yẹrí yẹ o kò ń bọ̀. Ó yá yẹrí. Pàtí yẹn ni we invite them. We invited them. Ó yá yẹrí pé no. The head district invited them. Ó yá ó jọ gàté kò jọ gàté. Ṣé kò máa fẹsẹ̀ méjì tí ó gàté gàté báyìí? Ṣé àwọn wèrè tó ń sọ̀rọ̀ wípé àwọn ọmọ Yorùbá ẹ lọ bèrè lọ́wọ́ àwọn bàbá yín báwọn ṣe pa wọ́n? Adarí. Àbí ìlú wo làwọn tí wọ́n ṣe prógámù? Àwọn MS bàbá, àwọn àkànbí ọlọ́ba, àwọn bàbá àbí kí náà porúkọ wọn, àwọn ìyálájé, ọmọ ìlú wo ni wọ́n ṣe Kéńbérì ni wọ́n? Ṣáwúsá ni wọ́n? Ṣé Gàmbàrí ni wọ́n? Ẹ wo bóyá sọ̀rọ̀. Àwọn á pa wọ́n. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn bàbá yín báwọn ṣe pa wọ́n. Àwọn á pa èyí náà wọ́n á dún yín bí ẹ̀dìyẹ. Ẹ pẹ́ mi yàn jọ wọ́n lójú. Ọmọ Ìgbò tó sọ̀rọ̀ ǹjẹ́ òṣèlú pé wọ́n gbé òun tó ló máa poison gbogbo Nàìjíríà. Gbogbo ọmọ Yorùbá ṣe pé wọ́n gbé. Ṣe pé lẹ́yìn sí wọ́n yẹ bẹ́ẹ̀ nípa àwọn ògbọ́ ni. Ṣe pé wọ́n block etí wọn. Àṣàkẹ́ ni wọ́n ti gé wọn létí lọ nísìnyí wọn gbọ́n pa. Wọn ò gbọ́ anything wọ́n ti Gàmbàrí sọ nísìnyí wọn ò gbọ́. Èdè wo ló sọ? Èdè wo ló fi sọ? Èdè Yorùbá àbí? Kí lè mọ̀ pé gbogbo èèyàn ló mì ní Yorùbá. Ní Nàìjíríà yẹn everybody. Àwọn ọmọ Ìgbò ń jà wípé Tinubu still mandate Obi tẹ́rẹ́rẹ́ǹtẹ́. Wọ́n ń jà pé Tinubu still ó jí mandate Obi tẹ́rẹ́rẹ́ǹtẹ́ ló fi wọbẹ̀. Even if you don't even have the trust in Obi go to number debe because he's a politician. But in Nigeria politics, wọ́n lọ sásọ̀rọ̀ kí lọ read the script ni. Wọ́n ní kò sí tẹ́jọ́ tó lè gbé débẹ̀ tó bá débẹ̀ wá pàdé àwọn kàbá tó ju ẹ lọ. Tinubu tí bá ti pé òun náà ya wèrè ni. Ṣé pé àwọn tó bá Nigeria tó bá fà ní Lagos State only when I sleep Lagos sleep. When I wake Lagos to wake. Àwọn ọba wa ó náà pìtì òun náà wà. Ṣùgbọ́n màá tó dá sọ̀rọ̀ kì. Ọ̀rọ̀ change. Tẹ́ bá gbọ́ story na change story change mọ́ bàbá lọ́wọ́ wọ́n fòrò bàbá wọ́n fìtínà bàbá. Àwọn ọmọ Ìgbò wà ń bẹ̀ tí wọ́n kó wá sínú burúkú. Àsárídòkùnbọ̀ wà ń bẹ̀ tó lọ sọ pé Yorùbá are betrayers. Òun apawọ́pọ̀ pẹ̀lú nọ́ọ̀tì tó ní ọ̀dàlẹ̀ ní Yorùbá. Ó generalize ẹni o bí ẹni pé èmi Yorùbá wuyì mo bá ní business papọ̀. Ọ̀tọ́ wà tí Tinubu tọ́jọ́ tó síra wọn lẹ́nu bóyá mo wà ń bẹ̀. Mi ò mọ̀ bóyá ẹ̀yin wà ń bẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá o. Ṣẹ́yìn ni Tinubu lọ àsìkò látẹ́rà fi dúró fún Àsárídòkùnbọ̀. Ìgbà tó ń gbébọn káàkiri àdúgbò. Aswana here, you do wọ̀tọ̀wọ̀tọ̀, you collect wọ̀tọ̀wọ̀tọ̀, you do this, you collect that. Ṣé wà ń bẹ̀? Àwọn bí kíní iṣu ṣe kún bí ọ̀bẹ bí ẹ̀mí ò bọ́bẹ̀ ṣe pa bọ́bẹ̀ ṣe kún bí iṣu ṣe pa whatever. Ṣé mi wà ń bẹ̀? Ṣé yìí wà ń bẹ̀? Àsárídòkùnbọ̀ máa bẹ̀rẹ̀. Ó generalize ẹni pé gbogbo Yorùbá ọ̀dàlẹ̀ ni wọ́n. Ìsínlẹ̀ òun ò bá àwọn bàbá àwọn tí wọ́n sọ pé kìnìkan òun ò bú wọn mọ́ nísìn. Can you imagine that? So náà sọ fáwọn tiẹ̀ náà pé káwọn náà mú Yorùbá dáadáa. Àbí àwọn Ìgbò ń dúró de Yorùbá. Àwọn ilé náà Niger Delta àwọn náà ń dúró de Yorùbá. Àwọn Fúlàní ń dúró de Yorùbá. Tó bí Tinubu ṣe máa yankari àbí kí wọ́n máa ń pè tíṣẹ̀ tí wọ́n máa bọ́ síbẹ̀ ni wọ́n wá. Tinubu ló kọ̀ lòdì kò kú wọn tó lóhun òkú mọ́ yìí. Àwọn ọ̀dẹ̀ pé wọ́n ti ká fi ilẹ̀ wálẹ̀ fún wọn. Àwa la lómi ńlẹ̀ wa. Wọ́n gbọ́ ọmọ bàbá ẹ má jìnnà sílé ọ̀tá pọ̀ o. Ọmọ bàbá ẹ má jìnnà sílé ọ̀tá pọ̀ o. Àwọn ń dúró. Báwọn nídìí lè kó. Àwọn nídìí ilẹ̀ wa láti kó màálù sí.
wọ́n fẹ́ kó èèyàn kúrò ńlẹ̀ kọ́kọ́ màálù síbẹ̀ bílẹ̀ yóò ṣe wá ní irú mọ́ àwọn àti màálù wọn lẹ́sẹ̀ tí ilẹ̀ yẹn ò ní lanu gbé wọn mì kò tí ì yé mi because mi ti understand báwọn alálẹ̀lẹ̀ Yorùbá wọn ṣe ní lanu kí wọ́n mi gbogbo wọn ti màálù wọn amúlẹ̀ta sí wọn nípa àwa kúrò lórí ilẹ̀ wa àwọn yẹn náà wà ń bẹ àwọn Fúlàní ṣáwa la ṣẹ̀ wọ́n ṣáwa la invite wọn wọlé àtọ́wọ́n invite wọn wọlé ṣé mi wà ń bẹ ẹ̀yin kọ́ ṣẹ́yìn náà wà ń bẹ bàbá Jésù Àjàrà ẹ̀yin kan mọ́ for waiting àwa la kó bá yín àwa ṣe gbogbo yẹn tán ó wá kó àwọn wèrè àárín wa àwọn aṣọ ara àmọ́ tí kinní kan ò bí àmọ́ tí wọ́n ti fi pọ́nrán màálù báyà wọn sùn tí wọ́n ń jẹ lórí ilẹ̀ wa tí wọ́n ń mu lórí ilẹ̀ wa tí wọ́n ń wọṣọ wa tí wọ́n ń jẹun wa tí wọ́n ń sùn lórí ilẹ̀ wa tí wọ́n dẹ̀ ní intention wípé àwọn apá wa ń jọ̀kànjọ̀kàn in the name of ẹ̀sìn ideology ẹ̀sìn wo ni wọ́n kó sí wọn lórí ẹ̀sìn wo ló ń dúró de pé bó o bá pa bó o bá bu lẹ́sẹ̀ ẹ̀sìn wo ni ò jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ọmọ ìyá wọn nínú ẹ̀jẹ̀ ó sàn ju ọmọ ìyá wọn nínú ẹ̀sìn lọ ẹ̀sìn wo ni ò jẹ́ kí wọ́n lè think Yorùbá first àgbàlagbà àfáà àti bọ́ta pé torí pé àwọn kan kì í ṣe mùsùlùmí wọn kì í ṣe ọmọ ìyá àwọn bí ẹ mo ti withdraw with respect mi fún many of them if you don't have respect fúnlẹ̀ Yorùbá and how do you want me to have respect for you irú wèrè onímọ̀ bí umbrella alẹ́ tó láwọn a máa dú àwọn ọmọ Yorùbá lọ́rùn yìí tell me ọlọ́mọ jẹ́ ká rogun tí nǹkan bá ṣẹlẹ̀ téèyàn bá pàdé olórí ibú yìí lójú ọ̀nà wàá rò bí o ti rọmọ ìyá ẹ̀ ni o wọ́n ẹ jẹ́ ká sápamọ́ sí ibi tó bá ṣe díẹ̀ ní ẹ jẹ́ kó ń lọ wò wọ́n bóyá àwọn tán pààyàn ti lọ á lọ pa àwọn fámìlì ẹ̀ wá ṣọ́rọ̀ yìí mú yẹ̀sì ṣẹ́rin tí wọ́n fi wọ ṣòkòtò yìí náà ni Usman Dan Fodio wọ̀ ṣòkòtò wọn ṣépè fún yín ni kí ló tẹ ṣé ẹ gọ̀ ní àbórí yóò pè ní ṣòkòtò ni ṣòkòtò náà ni Usman Dan Fodio wọ̀ ẹ̀sìn yìí náà fi bà ti yín jẹ́ ẹ̀sìn yìí náà ni wọ́n pèsè fún yín tó fi pa gba àwọn olórí yín tó fi di pa àwọn Fúlàní náà ń jọba lé yín lórí nísìn that same ṣòkòtò náà ni LUKARAWAS wà àbí LUGOROWAS àbí LUBAFURAWAS ni wọ́n ṣé kìí ṣe pé wọ́n lu KANGARAWAS wọ́n ṣáà lu kinní kan RAWAS wà ṣòkòtò yìí náà ti wọlé àwọn tó ń nílùú tọ́jọ́ mọ̀ ìlú wọn ní Niger Republic wọ́n lé wọn láwọn ò fẹ́ wọn wọ́n pa olórí wọn wọ́n wá scatter ìní wá ní kó máa bọ̀ wá gbèjà yín fún cattle rustling ibi tí mo ti ń bọ̀ fún ẹ̀rọ gbalẹ̀ Yorùbá nìyẹn o ṣe pé ó máa ń ránṣẹ́ síra wọn ni ẹ máa bẹ̀ wá gbèjà wọn cattle rustling wọ́n ní kó wá gbèjà wọn fún wọ́n fi kó wọn wọlé pé tẹ bá bẹ́ ànábì àbẹ̀ yín wọ́n fi style kó wọn wọlé kó wọ́n á defend àwọn fún cattle rustling àwọn yẹn wọlé sí wọn di wèrè mọ́ wọn lọ́wọ́ mélòó gan lára wọn ní ṣòkòtò tán bá pa wọ́n tán ta ló máa gbà wọ́n lẹ̀ mélòó gan lára wọn àwọn Haúsá mélòó ló kú mẹ́rẹ̀ tẹ́lẹ̀ tán bá wá tú wọn kalẹ̀ sí south west bó lẹ fẹ́ ságbà ẹ ṣe òpó orí tẹ́bi ṣèwé tí kò lọ́rùn àwọn ọmọ ìyá náà yín gan o àwọn LUKARAWAS àwọn ọmọ Yorùbá la máa wò pé àgbàlagbà wọn kì í bá àgbàlagbà wọn ń sọ̀rọ̀ àwọn ilé ò ní bu yín wọn ò ní bu yín mo ti ẹ̀ gbọ́ kó tó pọ́n máa ń gba ẹ̀yìn wọlé fọkùnrin náà tó bá mú yín ẹ̀yin bàbá yìí tó bá mú yín tó bá gbẹ̀yìn wọlé fún yín kí la máa sọ báyìí ṣe ti gbọ́ gbogbo gọ́vnà Borno tó ṣe sílẹ̀kùnlẹ̀ fún wọn pé kán wọlé bẹ́ẹ̀lì Rufai ṣe ń dìfẹ́ǹdì wọn bí Buhari ṣe ń dìfẹ́ǹdì wọn ẹ dákun Tinubu wà lórí oyè ńsìn ó sọ̀rọ̀ nípa state police wọ́n ní wọn ò sáìn ni wọ́n ní wọn ò fọwọ́ sí àwọn wo ni wọ́n pọ̀ ní house tán láwọn ò sáìn ni ṣé àwa pé àkókò òjòyè ó sàn ju mo joyè ẹnu mi ò káàlù lọ
kí ló tẹ̀ máa bọ̀ nílé kí ló tẹ̀ máa bọ̀ nílé ẹ wá lẹ̀ ń bára yín jà ẹ̀ ń jàjà kú akátá ọmọ ọkọ Yorùbá kan ò kí ń ja àjàkú akátá ànìjà tẹ̀ ń jà yín sìn ẹ rí nǹkan tí Kinni Sanjọ́ Ọ̀dàngúdì àbí Ganduje tó ní APC ti gba kinní kan àwọn máa fi ṣòkò àwọn gba gbogbo South West ẹrù bíyá ó yìnyín ni ó ń fi style fẹ́ dá wàhálà alẹ́ ní South West ni ó ti mọ̀ pé ẹ̀yin tẹ́jà gbàlagbà àárín yín òkò ṣùgbọ́n Sunday Adéyẹmọ Ìgbòho ṣá Ọlọ́run ti lò ó fún àwọn àtàjọmọ kéékèèké kẹ́nu wá kó àbí ó fẹ́ fi style dá wàhálà alẹ́ ni ó fẹ́ dábìrì sí àgbá kò kalẹ̀ ká máa wá bára wa ìjà bí olórí ibú káwọn aráyè máa wá gbàárín wa wọlé ẹ wọ́n sọ̀pọ̀ bá wọn jà ẹ wọ́n sọ̀pọ̀ bá wọn jà fúnra wọn náà ò mọ̀ fúnra wọn lóògùn jẹ kó tó fẹ́ ṣe nìyẹn o ṣé ẹ báyàwó ara yín sùn ni àbí politics náà ló sọ yín di báyìí ṣé ẹ̀yin àgbàgbà ẹ báyàwó ara yín sùn ni àbí ẹ kàn wọ́n pé politics náà ẹ kàn lè máa ṣe pálapàla tẹ̀ ń ṣe okay ṣe rí àwọn LUKARAWAS wọ́n yẹ wá yẹn àwọn tó ń pa ní Sokoto yẹn wọ́n ń jìmù lọ́wọ́ báyìí wọ́n ń ṣe push up tó bá jìmù tán tí wọ́n yọ ìgẹ̀ ògùn ń bọ̀ àbá yín ajé ṣe rí àwọn tálíkà ẹkú ti fìyà jẹ wá tẹ́lẹ̀ ìsílà ká fèsì wọn kán fèsì wa àjọṣe ní you enter me go enter you visible me visible ṣé àwọn security ń dẹgbójúlé ogun gbọ́ wọn ò ní spare part ẹ̀mí wọn ò pé méjì wọn ò ní extra wọn ò dẹ̀ kí ń ta ẹ̀mí mi ní ládìpọ̀ àwọn náà mọ̀ ká tẹ̀ ń ṣe wọ́n á disappoint yín ṣé dua citizenship tẹ́ni ló ń gùn yín ẹ máa sá lọ ok plane àwọn yàrá yín wá gbé yín àbí àwọn LUKARAWAS yìí àwọn wèrè tán kó wọn wọlé tó máa fi já plane bọ̀ wọn kó fún wọn àbí sọ wàhálà ẹ pé mò ń wá fún ẹ̀yin bàbá yìí lẹ́jọ́ mẹ́ta yìí mo fẹ́ máa wá fún yín ni èṣù tó sọ pé òun fẹ́ bá yín gbé ẹni kò sáàyè bó jẹ́ góńgó orí mú yín báyìí mo máa jókòó sí ohun tí tẹ bá pe àrò àtọ̀dọ̀ fínú yín tẹ bá pera yín papọ̀ tẹ wò pé kí lẹ lè ṣe báwo lè ṣe fẹ́ pawọ́ pọ̀ Tinubu tó wà ń bẹ̀ nísìn ó pàṣẹ àṣẹ òmúlẹ̀ tó bá wá pò ń bẹ̀ nǹkan ẹ̀yin ò kí ẹ ti wò pẹ́jọ́ ti ń dalẹ̀ ẹ máa lo 100 years ẹ máa lo 120 years gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ṣe sọ ẹ wò ogun a máa dáwọ́ a máa ṣe gbẹ́kúdè a máa so mọ́ yín lọ́rùn ẹ lè dá wàhálà alẹ́ kẹ́ sá lọ síbo a máa ṣe gbẹ́kúdè a máa so mọ́ yín lọ́rùn ẹ ní kú wọ́n fi ń da àwọn àbíkú tó máa ń so mọ́ wọn nídìí so mọ́ wọn lọ́rùn gbogbo àwọn kinní yẹn ó dùn mí tọ̀dọ̀ mi a máa wá gbẹ́kúdè a máa so mọ́ yín lọ́rùn a máa so mọ́ dìín a máa so mọ́ yín lọ́wọ́ a máa so mọ́ yín lẹ́sẹ̀ a máa so mọ́ orí yín a máa jágbẹ́rẹ́ gbẹ́kúdè a máa jà fún yín pé ẹ máa wá dá wàhálà lẹ̀ ẹ máa wá sá lọ pé ẹ kú kan ẹ parọ́ fúnra yín ni ẹ ní lọ kẹ́ ló 150 years láyé àní síwájú yín lọ ẹ̀yin náà dẹ̀ ní lọ síbi kan kẹ́ni 2000 a máa sá yín ẹ yanjú ń tẹ dálẹ̀ ẹ máa yanjú ẹ̀ torí àìkú ẹnu yín náà ń ṣe àgbákò àìkú ẹnu yín ń ṣàgbákò ó ń dá fìtínà sílẹ̀ àwọn tó ń ẹ má sọ̀rọ̀ àwọn bàbá yẹn mọ́ tá a bá pa wọ́n tì tá à ń wò wọ́n rẹ̀ júlẹ̀ jẹ́ ọmọ àṣà ìyá mi náà ní júlẹ̀ jẹ́ ó lọ òṣì ló máa ń kó tàyàn tá a bá ní ká jọ àwọn bàbá yìí lẹ̀ ká jẹ́ kí wọ́n lọ wọ àwọn bàbá yìí àgbákò náà ti dá kalẹ̀ ẹ lọ́bi kankan o ọ̀nà no go nowhere ọ̀nà no go nowhere ohun tí àṣọ assembly rí lọ́bẹ̀ tí wọ́n fi wá ro ọwọ́ wípé àṣẹ tí Tinubu pa nípa state police kò ní ṣe because wọ́n mọ̀ pé state police àlejò tó bá wọ̀lú ẹ máa mọ̀ pé yes àlejò tó wọ̀lú yìí o àrírí o tẹ̀lé àwọn ọmọ wọn tó wà nínú oko wa a lè mọ̀ ọ́ ṣe máa dà wọ́n dànù síta tí wọ́n ti ṣe state police lẹ́nu tí Tinubu kò ń bẹ̀ tí gbèrè míì débẹ̀ tó ní state police kò kú ò lẹ̀ then kí ló máa ṣẹlẹ̀ back to square one àbí èyí ò tiẹ̀ ní intention rárá
láti kọ́ ọmọ Yorùbá kò lóko ẹrú. Ẹ jẹ́ kí n bèrè question kan lọ́wọ́ yín. Ṣé àmọ̀ tọ́lọ́run fi mọ wá ẹ̀yin lẹ lọ bù wá àbí? Ó mò ń bí yín ni. Àmọ̀ tọ́lọ́run fi mọ wá ẹ̀yin lẹ lọ bù fún Ọlọ́run. Tí máa sọ̀rọ̀ tó wà lẹ́nu mi fún ọ̀rọ̀ tó wà ní inú mi tí máa sọ fún ẹ̀yin bàbá yìí. Tí máa sọ ọ̀rọ̀ tó wà nínú mi fún yín. Ẹ máa wò bóyá èmi àti yín a ti pàdé láyé àtijọ́. Bóyá ayé ta kọ́kọ́ wá. Bóyá èmi àti yín ti pàdé rí ni. Tí n bá sọ nǹkan tó wà ní ẹnu mi tí n bá sọ fún yín. Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí lèmi ń jẹ́. Mo tún ti dé sí yín lọ́rùn. Àbẹ̀ní ayé là gbé. If you are seeing this show for the first time, I am the one and only Akalulu of Yoruba land. Adáwọ̀nlẹ̀ Yorùbá. Ọmọ jọmọ lọ yorí ètò ìpè méjì. Àbẹ̀ní ọmọ òṣèré pààrọ̀. Ní tó máa pàmò máa déwájú federal government. Tó máa sign ẹ̀. Ó máa déwájú Elédùmarè. Yẹ kí n rọ́lọ́run lọ́fẹ̀ẹ́ o. Torí àwọn federal government tẹ́lẹ̀ mi trust wọn. That is to tell you pé wàá kú bí 99 times 99 times. Wàá padà wá sáyé. Lẹ́yìn máa kó wá di mẹ̀túsẹ̀là. Kó wá aṣọ ìbú tó fẹ́ ṣe. Ẹ ti tẹ tọ́ǹpọ̀ lórí ṣó yìí. Tẹ tọ́ǹpọ̀ yín kò náwó. Kọ́kọ́ máa jẹ́ kí Facebook, YouTube kí wọ́n recommend show yìí. Wọ́n bá yẹ subscribe sí YouTube channel mi. Tètè yá tẹ subscribe button o. Ìwọ tó ti follow mi. Èmi tí mi lákun tètè yá follow mi o. Tẹ bá wá subscribe ẹ tẹ notification bell yẹn kalẹ̀. See you on my next show. Mo nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin bàbá yìí ẹ kú tì. Ògún gbọ́. A máa ṣe gbẹ́kúdè. Ká máa so mọ́ yín lọ́rùn. Bóyin pátá. A máa so gbẹ́kúdè mọ́ yín lọ́rùn. Ẹ ní lọ bẹ̀ kankan. You go nowhere. Tẹ́ dálẹ̀. Máa yanjú ẹ̀. See you. Bye bye.